Ẹ́kísódù orí ìkẹfà. Nígbà náà ni Olúwa wí fún Mósè pé, nígbà yìí ni ìwọ ó rí ohun tí èmi ó ṣe sí Fáráò, nítorí ọwọ́ agbára ni òun ṣe jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, àti pẹ̀lú ọwọ́ agbára ni òun fi tì wọ́n jáde kúrò ní ilẹ̀ rẹ̀. Ọlọ́run sì sọ fún Mósè, ó sì wí fún un pé, èmi ni Jèhófà, èmi sì farahàn Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ní Ọlọ́run Olódùmarè, ṣùgbọ́n orúkọ mi Jèhófà ni wọn kò fi mọ̀ mí. Èmi sì ti bá wọn dá májẹ̀mú mi pẹ̀lú láti fún wọn ní ilẹ̀ Kénáánì, ilẹ̀ àtìpó wọn, níbi tí wọ́n gbé ṣe àtìpó. Èmi sì ti gbọ́ ìrora àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú tí àwọn ará Íjíbítì mú sìn. Èmi sì ti rántí májẹ̀mú mi. Nítorí náà wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, èmi ni Olúwa. Èmi ó sì mú yín jáde kúrò lábẹ́ ẹrù àwọn ará Íjíbítì. Èmi ó sì yọ yín kúrò ní oko ẹrú wọn. Èmi ó sì fi apá nínà àti ìdájọ́ ńlá dá yín ní ìdè. Èmi ó sì gbà yín ṣe ènìyàn fún ara mi. Èmi ó sì jẹ́ Ọlọ́run fún yín. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín tí ó mú yín jáde kúrò lábẹ́ ẹrù àwọn ará Íjíbítì. Èmi ó sì mú yín lọ sínú ilẹ̀ náà tí mo ti búra láti fi fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù. Èmi ó sì fi fún yín ní ìní. Èmi ni Olúwa. Mósè sì sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n wọn kò gba ti Mósè gbọ́ fún ìbìnújẹ́ ọkàn àti fún ìsìn líle. Olúwa sì sọ fún Mósè pé, wọlé, sọ fún Fáráò ọba Íjíbítì pé kí ó jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ kúrò ní ilẹ̀ rẹ̀. Mósè sì sọ níwájú Olúwa wípé, kíyèsí, àwọn ọmọ Ísírẹ́lì kò gbọ́ ti èmi. Fáráò yóò àti ṣe gbọ́ ti èmi, èmi ẹni tí í ṣe aláìkọlà ètè. Olúwa sì bá Mósè àti Árónì sọ̀rọ̀, ó sì fi àṣẹ fún wọn sí àwọn ọmọ Ísírẹ́lì àti sí Fáráò ọba Íjíbítì láti mú àwọn ọmọ Ísírẹ́lì jáde ní ilẹ̀ Íjíbítì. Wọ̀nyí ni olórí ilé baba wọn, àwọn ọmọ Reubeni àkọ́bí Ísírẹ́lì, Hánókù àti Pálù, Hesroni àti Kámì. Wọ̀nyí ni ìdílé Reubeni. Àti àwọn ọmọ Simeoni, Jemueli àti Jamini àti Ohadi àti Jakini àti Sohari àti Ṣaulu ọmọbìnrin ará Kénáánì. Wọ̀nyí ni ìdílé Simeoni. Wọ̀nyí sì ni orúkọ àwọn ọmọ Léfì ní ìran wọn, Gáṣónì àti Kóhátì àti Merari. Ọdún ayé Léfì sì jẹ́ 17. Àwọn ọmọ Gáṣónì, Libni àti Ṣimei ní ìdílé wọn. Àti àwọn ọmọ Kóhátì, Amramu àti Ishari àti Hebroni àti Usieli. Ọdún ayé Kóhátì sì jẹ́ 137. Àti àwọn ọmọ Merari, Mahali àti Muṣi. Wọ̀nyí ni ìdílé Léfì ní ìran wọn. Amramu sì fẹ́ Jókébédì arábìnrin bàbá rẹ̀ ní aya. Òun ni ó sì gbé Árónì àti Mósè fún un. Ọdún ayé Amramu sì jẹ́ 17. Àti àwọn ọmọ Ishari, Kóra àti Nefegi àti Sikri. Àti àwọn ọmọ Usieli, Mishaeli àti Elsafani àti Sitri. Árónì sì fẹ́ Elisheba ọmọbìnrin Aminadabu arábìnrin Naṣoni ní aya. Òun sì bí Nadabu àti Abihu, Eliasari àti Itamari fún un. Àti àwọn ọmọ Kóra, Asiri àti Elkana àti Abiasafu. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Kóra. Eliasari ọmọ Árónì sì fẹ́ ọ̀kan nínú àwọn ọmọbìnrin Putieli ní aya. Ó sì bí Finehasi fún un. Wọ̀nyí ni olórí àwọn baba àwọn ọmọ Léfì ní ìdílé wọn. Wọ̀nyí ni Árónì òun Mósè náà, ẹni tí Olúwa sọ fún pé, ẹ mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì gẹ́gẹ́ bí ogun wọn. Àwọn wọ̀nyí ni ó bá Fáráò ọba Íjíbítì sọ̀rọ̀ láti mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì. Wọ̀nyí ni Mósè àti Árónì náà. Ó sì ṣe ní ọjọ́ tí Olúwa bá Mósè sọ̀rọ̀ ní ilẹ̀ Íjíbítì, ni Olúwa sọ fún Mósè wípé, èmi ni Olúwa, sọ gbogbo èyí tí mo wí fún ọ fún Fáráò ọba Íjíbítì. Mósè sì wí níwájú Olúwa pé, kíyèsí, aláìkọlà ètè ni èmi, Fáráò yóò àti ṣe fetí sí ti èmi.